أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له أشهد أن نبينا محمد صلى الله عليه وسلم أدعو كفوا لهم الحمد لله بركات كفوا النبي ومحمد صلى الله عليه وسلم باشلكم كفى النبي وما يا صحاب انت جل ولا بقى امين الله على القيامه امين لا اله الا الله ايتي اوغو وا سي اوري اتو ني اغو يي تبا وا ري بروغرام الكيجي ني ني اوري كوتو تي في ني اسان ينا تا في وا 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 سي كولا وا سي او àwọn ẹgbẹ́ kan ni awaki àwọn ẹgbẹ́ MAB Muslim Association of Benin in UK àwọn ni awaki ta ló ní ká wá kí wọn àwọn náà ni alhaji isa makinde àwọn ni wọn ni kí a kí àwọn ẹgbẹ́ yìí àwọn ẹgbẹ́ yìí kóra wọn jọ nílùú UK london lọ́hùn pétọ́ àwọn máa ran àwọn aláìní àwọn tí wọn rí jẹ́ àwọn ọmọ orúkan ibi tí ò sí fọ́ráàyè ibi tí ò sí kànga àwọn fẹ́ máa ràn wọ́n lọ́wọ́ ohun tí àwọn kóra wọn jọ fún nìyẹn látorí àáfàá wa masmood landu tí wọ́n jẹ́ ìkànnú àwọn ọmọ àáfàá wa àgbà àwọn ìmáàmù wa àgbà ní ìlú benin níbí báyìí ìhànú ọlọ́run ìkẹ́ ọlọ́run kan náà jí o máa bá wọn ẹgbẹ́ mab ẹgbẹ́ náà ní uk ọlọ́run má jí o bàjẹ́ o ẹgbẹ́ mab ní uk má jí o bàjẹ́ ọlọ́run arísìkí lẹ́fí ń ṣe ọlọ́run má gba arísìkí lọ́dọ̀ yín alẹ́kùn arísìkí ọlọ́run bá wa ṣe fún yín o tọ́dún ìta wa ṣe yìí ọlọ́run má ṣe láṣẹ mọ́ fún yín ẹ̀mí gígùn àti àlàáfíà ọlọ́run bá wa ṣe fún yín ọlọ́run àwọn tó ti níwèé inú yín tọkàn wọn ti balẹ̀ má gba ìwé náà lọ́dọ̀ yín má bàjẹ́ mọ́ yín lọ́wọ́ ọlọ́run àwọn tí wọn wá ti níwèé inú yín ìwé ayọ̀ ìwé ìdùnnú ọlọ́run bá wa fún yín ọlọ́run ọ̀làlá ìlàhà ìlà kò gbogbo dáadáa tẹ tún ṣe yín náà ẹ lọ ta o kò sí bẹ́ẹ̀ yìí ó ṣe ṣe dáadáa yóò tún lọ́ta gbogbo ọba ẹ ti ṣe lè wù kọ́ta yín máa pọ̀ sí arísìkí ọlọ́run má jẹ́ ó bàjẹ́ ọlọ́run ó ti lè wù kọ́ta yín máa tó wàhálà ọlọ́run má jẹ́ ó débà yín ọlọ́run kò wá gbé yín lékè ọ̀làlá ìlàhà ìlà sheikh masmood landu haji masmood landu abẹ́ ọlọ́run fún àáfàá wa náà wọ́n ròyìn wọn púpọ̀ wọn ní èèyàn dáadáa ni wọ́n àwọn ni àáfàá ẹgbẹ́ yìí ní uk aburú ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín o ọ̀làlá ìlàhà ìlàlá apádà sí aburú apádà sí ìgbà àáfàá wa haji masmood ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín ọ̀làlá ìlàhà ìlàlá haji teslim oseni méjì àbọ̀ haji teslim oseni méjì àbọ̀ àwọn náà wà nínú ẹgbẹ́ náà ọlọ́run aburú kéré ó tóbi ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín wàhálà ìdààmú haji teslim ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín wọ́n wá fún ilé mi gígùn àti àlàáfíà ọ̀làlá ìlàhà ìlà teslim ti kú sọ́hún masmoodu ti kú sọ́hún ṣé ká sin wọ́n tàbí ká gbé wọn wálé ọlọ́run má jẹ́ àgbà lẹ́tà bànújẹ́ látara yín ọlọ́run ọ̀làlá ìlàhà ìlà haji habib abdullahi ní ilé oníkè ní ilé oníkè ilé oníkè haji habib abdullahi ní ilé oníkè ní ìjàjàṣẹ́ wọ́n yà yín náà ni ọlọ́run bá wa kún ẹ̀yìn náà lọ́wọ́ ọlọ́run má dààmú yín o haji habib ọlọ́run má pa yín lẹ́kún má jẹ́ agba lẹ́tà àbànújẹ́ lórí ti yín náà pẹ̀lú ògùn ọlọ́run títí ọjọ́ mélòó kan ẹgbàlejò tiwa náà nílùú nílùú uk àfẹ́ wa ṣe wá sí àdé uk àdé allemagne àdé france láìpẹ́ yìí kọ́lọ́n kó ṣe ìrìn àjò náà kó ṣe ní ìrọ̀rùn fún wa àwọn kí bàbá wa haji isa makinde bàbá 70 bàbá dáadáa ni bàbá albarka bàbá tó fẹ́ràn àwọn àáfàá bàbá tó fẹ́ràn òdodo ni haji isa makinde ọlọ́run bá wa kún wọn lọ́wọ́ ọlọ́run má dààmú bàbá má dààmú wọn má ní wọn lára má pa wọn lẹ́kún gbogbo tí wọ́n fẹ́ ọlọ́run bá wa ṣe fún bàbá yìí tí wọ́n fẹ́ bàbá lè jìnnà sí wọn apádà sí aburú apádà sí ìgbà má jò tọ́ sí bàbá ọlọ́run pọ̀lọpọ̀tọ́ ọ̀nà tá a jọ ṣe yìí àtẹ̀yìn àti gbogbo àwọn tá a ti dárúkọ síwájú má fèlè ṣàṣemọ fún ọlọ́run ọ̀làlá ìlàhà ìlọ́lá wa kí haji saak
Nashiru Siaka Nashiru Haji Saak Nashiru awon na benu egbe na Olorun ma damu yin Haji Saak ma damu yin ma ni lara wa siki to po Olorun ba wa se fun yin amin ya Allah wahala o kere to bi Olorun ma jo to si yin ma jo to si ma ba yin je ma wahala yin Ramadan to du yin Olorun ma fi sase mo fun wa olala ira aja baiki eyi tayo ya yin nikan ni je awon meji lobirin ti membe abi o da pe aja baiki ati aja Maryam awon meji ajaba iki obinrin ni wa nse tolohun nse gbianju nse daada sinu esin ajaba iki aburo ni to si yin emi gigun atalafia olohun ba wa se fun yin gbogbo awon okunrin ta ti sadua siwaju fun ati awon yawo yin atawon eyin ni kankan la sadua fun ateyin atawon yawo yin ati gbogbo awon omo yin atawon ebi yin lapapo ba ti se toro fun jori be fawon na ajaba iki atoko yin atawon omo yin gbogbo ebi yin lapapo la toro fun Ramadan todun yin olohun ma se lasemo fun yin ma damu yin ma ni rara papa yin lekun wahala o kere to bi ma jo to si yin olohun ma ja gba leta barunje latori ti yin na olala ilaha illa allah toro fun aji Abdul Karim Jibril aji Abdul Hakim Jibril ni UK madam eyin na ma ni lara pada si abura pada si gba majo to seyin na emi gigun atalafia ba wa jogun e fun aje Abdul Hakim ma ja gba leta banuje lori ti na Ramadan todun yi ma se lase mo fun yi te wa se yi gbogbo gbun yi te se yi ka fa awon oruko lo nje ka fun won lowo ka gbe kanga ka se forage ka ko mo dala si gbogbo ohun ti won en se nu todun yi te se olorun ma fi sase mo fun yi arisiki te fi wa se ju bayi lo olorun ba wa ko leyin lowo olala ilaha illallah la hawla wala quwwata illa billahi alil azim aja Maryam Sani iyawo Teslim Hussaini iyawo Teslim Hussaini iyawo aji Teslim Hussaini ni waja Maryam Sani aja Maryam aburo ni to seyin na amin ni sukun wahala ni to ateyin atoko ati gbogbo awon omo ike to po anu to po olohun o se fun yin ni gba leta ba mi jo lori ti na Ramadan to ri yan lo ma fi sase mo fun wa olala ilaha illallah olala ilaha illallah gbogbo ki bi je wa wa e sha ma sha mi to ba ti wo video yi gbogbo awon ti won wo wa ti won wo wa ti won se video yi ti won sha mi anu olohun ike olohun ko ran jo ma beyin na olala ilaha illallah aki gbogbo awon fa wa gbogbo awon fa wa ni gbogbo aye nlo ara wo fufun alawo dudu wa awon fa wa ti won do si de sunna ti won do si di ododo akin akungbe akungbe akupale modun olo ma fi le sasemo fun wa alala ilaha illallah subhanaka allahumma bihamdik ashhadu alla ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.